ma fi sọ pé ẹ̀tọ́ lélẹ́yìí eléyìí wọ̀ ọlọ́run nítorí kí ni lítàftàrú aláàlọ́hìn kẹ́síba nítìtorí pé ẹ̀fẹ́ parọ́ mọ́lọ́hún ọlọ́run wá yẹjú ọ̀rọ̀ pé iná lè rí iná yàftàrú náà aláàlọ́hìn kẹ́síba ṣe ra àwọn tí wọ́n ń parọ́ mọ́lọ́hún ẹni tó ń parọ́ mọ́lọ́hún in tí kì í ṣe ọlọ́run lówí tó wá ń lọ́lọ́run lówí ọlọ́run ní láàyò fìlẹ̀ wọn ní jèrè ayé àti mo kà yìí súrátù náhàlì ni quran 16:106 wọn náà lọ wò ó torí pé tẹ́lẹ̀ mi ò sọ ni pé a ó ń tú ìsìtàl quran ni kì í ṣe bọ́n ṣe ń tú quran ló ṣe ń tú ìwọ náà wàá tú u fáyé bóyá ọlọ́run ilé ni kó yàtọ̀ kọ́lọ́run kó ṣe ju àánú wa kó ṣe dáadáa fún wa kó ràn wá lọ́wọ́ ó rí pé ọ̀rọ̀ yìí ó fi rí pé nínú àwọn àfa tó bá ka súná náà dáàrì mi ó ṣe ìsínáàdù ọ̀rọ̀ ni sí abu muhammed fi masnadi yìí nínú fi musnadi yìí ó ní akhbarana harun and hafs anil arsh àwọn tó ń gbọ lẹ́nu wọn ni pé wọ́n fáwọn ní ìrùn harun and hafs anil arsh kọ́l wọ́n lọ sọ pé mẹ́ sẹ́mẹ̀ẹ́tù ibrahim akadu ọ̀rọ̀ yìí mo ti sọ́rí lórí ipò ajá nínú islam lọ́dọ̀ adigun wa kọ́lọ́n kò ṣe dáadáa fún wa ó wà lórí youtube yakulu halal wala haram ó ní mi ò gbọ́ lẹ́nu ibrahim rí láyé mi ò gbọ́ rí kó wá sọ pé halal haram kó pe kinní kan ní halali kó pe ní haram wàlá kìnkìn àná yakul in tí máa ń sọ ni pé kana yakrahun wọn kórìíra eléyìí táwọn afa kórìíra ni kò ní báyàn sọ wípé halal ham haram yóò ní kánú ikraun àwọn àfa kórìíra wà kánú yestahibun àwọn àfa wọn gbà wọlé pé níta fẹ́ ni téèyàn bá fẹ́ ṣe it's a matter of choice àwọn eléyìí tá à ń sọ yìí lára àwọn tá à ń sọ wípé àwọn lágbà fún ni kọ́lọ́n kò ṣíjú àánú wa kó ràn wá lọ́wọ́ ó ní wà kọ́lẹ̀ bùn wà nínú sọ̀rọ̀ tí mò ń sọ yìí ó wà nínú tẹ̀síìrù tọ́ba rí ibẹ̀ ni mo ti káyà yìí torí pé ẹ máa gbọ́ lẹ́nu òpòlù mi ó lè ní àáfà yẹn wẹ́bsáìtì kan lókà kì í ṣe tíra ọ̀rọ̀ òpòlù tọ́rọ̀ bá ti lálàáfíà intabukata nù mí ọ̀rọ̀ àáfà kan ìyẹn dọ̀dọ̀ adigun wà lóhun lórí ọ̀rọ̀ máa dì tó ní mo lọ ka mi ò lọ ka wẹ́bsáìtì ẹni tó ń sọ mi ò mọ bí yẹn ó ṣe máa sọ̀rọ̀ àmọ̀dájú pẹ̀lú ohun tó mọ ọkàn yẹn àti ìgbìyànjú téèyàn ṣe sọ ọlọ́run kò foríjì wà lórí yìí ọ̀hún lọ̀rọ̀ yìí wọn ìbẹ̀ láti máa yanjú ẹ̀ ibnu wahab kọ́lẹ̀ mẹ́rin wọ́n ní malik sọ fún wa pé lẹ́mi yẹ́kùn mi ń fàtẹ̀yà nas káwọn tó dé kò sí nínú fatuwa ìdájọ́ táwọn èèyàn máa ń wá malik ní sọ̀rọ̀ kò sí nínú ìdájọ́ àwọn àfa táwọn bá ń lè an yakulu hadha halal hadha haram wọ́n máa lanu gbàgà kan sọ pé kínní yìí halal ni àbí ìwọ ni wọn kì í sọ bẹ́ẹ̀ àyàfi ń tọ́lọ̀ bá pè ní haram ó ní wàlá kan yakulu ìyá kùn kádà wà kádà wọn kàn sọ pé ẹ̀ṣọ́ra fún nǹkan báyìí ẹ̀ṣọ́ra fún nǹkan báyìí wọn àti sọ pé haram wọn àti sọ pé halal bóyá nítorí pé àwọn rí nǹkan kan lára tí ò tẹ wọn lọ́rùn tàbí kan sọ pé wọ́n lẹ̀mí akún lè asùnà hàdà wọ́n lẹ̀mí akún lè asùnà hàdà èmi kì í ṣe eléyìí èmi kì í jẹ eléyìí èmi ò nífẹ̀ẹ́ sí báwọn àfáàtì máa sọ ni ni wọn fi ní wà kọ́lẹ̀ mẹ́lìkì bìkárà mẹ́lìkì sọ ní sọ pé òun tó ń wo òun lòun kórìíra kì í ṣe bọ́lọ̀ ló kórìíra àbátẹ́bí báwọn àfáàtì wọn ti lọ tá a pè ní sálàfù sọ́ọ̀lẹ̀ bí wọ́n ti rí níbi ọ̀rọ̀ halali àti haram ni léni àwòkàn máa lanu wọn ni ọ̀rọ̀ bídọ̀ kọ́dọ̀ kọ́lọ́n kó là wà ń bẹ̀ kó ṣíjú àánú wa ó ní wàlẹ́ nínú tẹ̀síù tọ́ba wọn ni ìtumọ̀ eléyìí ni pé àfáàtọ́ba lógún sọ̀rọ̀ yìí lára àwọn àfáàtà àjọgbà fún ni wọ́n ní anatahlila wa tahrim ń tà ń pè ní haram ká sọ nǹkan dẹ̀ tó ká sọ ọ́ déwọ̀ ìnáma huwa lillahi azza wa jalla ọlọ́wọ́n ọba nìkan lónìí wà lè isa lè ahadi kò sí fẹ́lòmíì kódà kò sí fún anam muhammad tẹ̀síù tọ́ba rí leisal ahadin kò sí fẹ́ nìkan kò sí tọ́sẹ́ nìkan ànyẹ̀kúlẹ̀ àwòyù sọ̀rọ̀ ìṣòbí hàdà kó máa sọ tàbí kó làámẹ́lẹ̀ fi àyíní mínílẹ̀ àyán lójúpọ̀nà kí ní àwọn ojúpọ̀nà tá a fi ń sọ pé halal haram
وسيفانيكا إلا أن يكون الباري تعالى أفيولون وبعد ذلك يخبر بذلك عنه لانبارورون لاتودوي أما وما يودي إليه الاجتهاد في أنه حرام tabi intani kan wa mu wa to je pe igbiyanju tare ni wa ma so pe haram ni kini arara o yaqulu o to ba je on to le so ni pe inni aqra'u kadha emi kurire o godo so koda koda anabi o le so pe haram lolo fi da pada ni je o fe so nkan to je halali de wo fun ni fi suratul tahrim sura ta ti ko fan ne di pe o ni agbara ati so nkan de wo bi lima tu halbi kilo de lima why to fe so de wo o lagbare ma ahallallahu la in tolorun se leto fun e olorun sare ja para pe ah o lagbara ati so pe kini ka haram ni e to je muhammad ye ka ma wa so awon afa ni den tele gege bi oro afa wa al khalil المجلسي كولومبا ميلوري ني وان كوبا مي شي دادا فوما سو تاوا افارا وا لوري غيانجو ان تو سو ني بي اني اقرا كذا امي كوري ران كان باي كوري بو كوري ري يين يين وي جي والا وكذلك كان مالك يفعل امام مالك بو تي ما شي ني او لارا وان امام اغبا تو سي با وان تا بي ني سلاف لاي بابا نو سلاف صالح اقتداء بمن تقدم من اهل التقوى اوان شبه لاتما في كوشيا وان تو ساجو نينو اوان لبرو اللون تاوالا في تيوا كوشي تاوالا في تيوا كوشي إلي إيشي سمالي كيني يوانا لقا تفسير طباري نبي تفسير هاي كولون كوشا لكو دادا فوا كولون والو ينفيني اكوي أنبي ولي شنكليو yala ni bi mimu tabi ni jije o le ni mo kuri re gege bo ti ko ira albosa to ni inni emi o emi kuri ira albosa ni jije o wala uharrimuha ama mi o ni tori e so pe woni tori pe won fun lagbara ko so nkan de wo so ko lo ko se daada fun wa ko ran wa lowo ko gboro wa se so ile yo ma je ipari ipele ile keta kọlọn kura wa lo gẹgẹ bi adu ati mo se bere be baba wa share ero re gba lodo ologun e se ni fowo gbomo se ko de e ni foju sunkun ama pelu ogun lodo ologun gbogbo won te ba si fi nko daada te ba wa share to yen e ni padanu omo laye ati lorun ologun o si ma share ore fun yin lawon ore to ni agbara to ja si pe eyin o ma wo pe se mi na lọlọrun sore to ba yi fun bi o ti ri nu bi akil ayyil qayyum الذي لا تأخذه سنة ولا نوم.